365 Radio. Get ready to experience dynamic energy and professionalism. At Power365 Radio, we pride ourselves on being your go-to source for authentic news and insight. Be it breaking news, thought-provoking discussions, we are your #1 online radio station in Southwest Nigeria. We are dedicated to delivering top-notch content that keeps you informed, entertained, and engaged. Stay connected on Power365 Radio by following us on all our social media platforms. On Facebook at Power365FM, Instagram at Power365_FM. Power365 Radio, your source for news and insight. This is Power365 Radio. Get ready to experience dynamic energy and professionalism. At Power365 Radio, we pride ourselves on being your go-to source for authentic news and insight. Be it breaking news, thought-provoking discussions, we are your #1 online radio station in Southwest Nigeria. We are dedicated to delivering top-notch content that keeps you informed, entertained, and engaged. Stay connected on Power365 Radio by following us on all our social media platforms. On Facebook at Power365FM, Instagram at Power365_FM. Power365 Radio, your source for news and insight. Nigeria, òṣèlú Nàìjíríà o, olórí Nàìjíríà, ibi tá a bá ń kó wà rè é wí fún wa lọ. Ọmọ Nàìjíríà, níbo là ń lọ? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tá a bá ń kó wà rè é. Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa náà. Ọmọ Nàìjíríà, níbo là ń lọ? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa náà. October 1960, tó fún wa ní independence, tààlà gbòmìnira. Ọdún mẹ́ta lẹ́yìn yẹn, precisely 1963, wọ́n fún wa ní Republic, Federal Republic of Nigeria. Gbogbo wa ń jọ àwa ń yọ ò pàtí bọ́ọ̀lù pẹ̀lú o. Olórí Nàìjíríà, òṣèlú Nàìjíríà, ẹ sọ fún wa ní ìgbẹ̀yìn òmìnira yìí. Ọmọ Nàìjíríà. Ẹ kú ilé, ṣe dáadáa la bá yín. Níbo là ń lọ? Ẹ ń wo bẹntigọ́ọ̀ tí mo dé àbí? Wọ́n ní kí n ṣe bíi tàwọn àyàngẹ̀ díẹ̀ náà ni. Ẹ kú ilé, ṣe dáadáa la bá yín. Ẹkọ́ àti là ń kára ara wájú. Ẹkọ́ àti là ń kí ẹni àwọn tá a bá rí láti bí ọjọ́ méjì mẹ́ta kan. Ẹkọ́ àtijọ́, ṣe dáadáa ni. Politics Today ló tún gorí afẹ́fẹ́ lénìí. Ètò tá a ti máa ń yànnàná gbogbo ohun tó ní ṣe pẹ̀lú òṣèlú ní ìlú wa Nàìjíríà. Tá a sì máa ń wo ìsàkún àwọn tó ń ṣe òṣèlú lé wa lórí. A sì máa bi àwọn tó sì ń ṣe òṣèlú náà pé ǹjẹ́ òṣèlú lẹ́yìn ni àbí òjẹ̀lú.
Màmá bí wọ́n láwọn ìbéèrè tó ṣe kókó tó sì ṣe gbọ̀nrìn tó yẹ kí wọ́n dáhùn sí. Torí pé tá a bá wò ó dáadáa. Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà. Ara ni àwọn aráàlú lóòótọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ n wá sọ ilé ìfún yín wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú, tá a bá ń sọ̀rọ̀ nípa democracy, ìyẹn ìjọba àwarawa. Ìjọba àwarawa kò kí ń ṣe ìjọba àwọn olóṣèlú nìkan. Ìjọba àwọn olóṣèlú àtàwọn tí wọ́n ń ṣe ìlú lé lórí ni. Nítorí ìdí èyí, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń jọba lé lórí, tí wọ́n ń ṣe ìlú lé lórí, ǹjẹ́ ẹ̀yin ń ṣe n tó tọ́ àti n tó yẹ gẹ́gẹ́ bí aráàlú? Ǹjẹ́ ẹ̀yin sanwó orí yín déédéé bó ṣe tọ́ àti bó ṣe yẹ? Ǹjẹ́ ẹ̀yin kólẹ̀ ẹ sì ń kó dọ̀tí yín bó ti tọ́ àti bó ṣe yẹ? Ǹjẹ́ nígbà tí iná bá dá yín dúró ní àárín títì, ǹjẹ́ ẹ̀yin ń dúró nígbà tí iná bá dá yín dúró? Àbẹ́yìn máa ń ṣe fast race ní nígbà tí iná bá tan rẹ́ẹ̀dì tẹ́ máa bẹ́ lọ? Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ kí n gbàgbé ọ̀rọ̀ o. Ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo àwọn aláṣẹ iléeṣẹ́ iná. Mo bẹ̀rẹ̀ látòrí ọ̀gá pátápátá ẹ̀yin tọ́lọ́run ọba tó fi ṣe òpómúléró iléeṣẹ́ yìí. Ìyẹn Michael Olú Abíkóka. Èyí tó pa àwọn èèyàn tó jẹ́ ọ̀rẹ́ wọn tó sì jẹ́ ojúlùmọ̀ wọn máa ń pè ní Mohawk. A sì kí gbogbo àwọn tí wọ́n sì jẹ́ tí a jọ ń ṣiṣẹ́ pọ̀ ní orí agbègbè yìí. Tí gbogbo ẹ̀ fi ń dún tó sì fi ń dùn. Bẹ̀rẹ̀ látòrí Mutún ọmọ Akínọlá. Bẹ̀rẹ̀ látòrí èmi gangan fúnra mi. Àti amójú ẹ̀rọ wa tó ń bá wa gbé lọ sókè tó ń bá wa gbé lọ sílẹ̀. Matthew lórúkọ rẹ̀, ọmọ Bámidélé. Ó fẹ́ràn obìnrin pọ̀, ó sì fẹ́ràn owó pọ̀. Mo kí gbogbo àwọn tá a sì jọ ń ṣe ètò náà lórí ibí yìí. Ohun t'Ọlọ́run bá fún mi tó fún wa kò ní gbà lọ́wọ́ wa. Ayé ò sì ní gbà lọ́wọ́ wa náà. Títí kan arábìnrin tó wà lẹ́nu lérò tó ń bá wa wo àwọn tó ń wọlé tó ń jáde tó sì ń bá wa kí wọn káàbọ̀, ìyẹn Fatia. Orúkọ yẹn fẹ́ sápa mi lórí ni, ẹ má bínú. Ó yá tí n bá kúrò níbẹ̀ yẹn, ẹ jẹ́ n tó wá padà sórí tí mò ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Torí tá bá ń sọ̀rọ̀ nípa òṣèlú. Tá bá ń sọ̀rọ̀ nípa òṣèlú kò kí ń ṣe tàwọn olóṣèlú nìkan. Àtàwọn olóṣèlú àtàwọn aráàlú òun ni ọ̀rọ̀ òṣèlú ló bá wí. Láti ìjọ́ yìí gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, tá à ń ṣiṣẹ́ akọ̀ròyìn, tá à ń ṣiṣẹ́ tó ní ṣe pẹ̀lú ká máa múròyìn wá fún àwọn aráàlú. Àwọn tó ń ṣe òṣèlú, àwọn tó ń jọba lórí wa nìkan la máa ń sọ̀rọ̀ sí. Àwọn nìkan la máa ń tan torchlight sídìí wọn. Àwọn nìkan la máa ń tan àtùpà sídìí wọn láti wò ó bóyá ìdí wọn dọ̀tí àbí ìdí wọn ò dọ̀tí. A máa ń tan àtùpọ̀ sí wọn nídìí láti wò bóyá wọ́n ṣu sára àbí wọ́n ṣu ara. Ṣùgbọ́n èmi ni tiyín ní tòótọ́, ẹ jẹ́ n wá fèlè yìí, ẹ jẹ́ n fi léde fún yín. Ẹ jẹ́ n sọ fún yín pé kò kí ń ṣe àwọn olóṣèlú nìkan ló jẹ̀bi gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà yìí. Àwa gẹ́gẹ́ bí aráàlú náà, àwa náà ní ipa tá a ti kó nínú decadence tó wà nínú ìlú wa lénìí. Òótọ́ ọ̀rọ̀ a máa dàbí ìsọkúsọ ni, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni mo fẹ́ bá wa sọ lénìí o. Bẹ́ẹ̀yin ò bá bínú, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Tóró ṣe pàtàkì ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa, ká sì gbọ́ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ ká sì gbọ́. Mo bèrè lẹ́ẹ̀kan, mo ní ìwọ gẹ́gẹ́ bí aráàlú, ǹjẹ́ ìwọ ń sanwó orí ẹ déédéé? Yàtọ̀ sáwọn civil servant àtàwọn àwọn tó ń bá ìjọba ṣiṣẹ́ tó jẹ́ pé pay as you earn ni wọ́n ń ṣe fún wọn. Pé bọ́ bá ṣe san sálárì wọn báyìí náà ṣe máa fà á yọ.
so salary wọn gbogbo salary wọn wọ́n á ti yọ gbogbo àwọn deduction yẹn kúrò níbẹ̀ wọ́n á fún wọn ní owó yòókù. Ẹni tó bá jẹ gbèsè loan wọ́n ti fà á yọ ńbẹ̀, ẹni tó bá jẹ gbèsè tax wọ́n ti fà á yọ ńbẹ̀, gbogbo gbèsè tó bá ti jẹ ìjọba wọ́n á fà á yọ, wọ́n á fún ẹ ní yòókù. Ìyẹn àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba nìyẹn. Yàtọ̀ sáwọn yẹn àtàwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn corporate organizations. Àwọn corporate organizations bíi bank bíi firms tó àwọn ilé iṣẹ́ kéréje tó jẹ́ pé àwọn náà wọ́n ń san tax tiwọn. Yàtọ̀ sáwọn eléyìí, ìwọ tó jẹ́ pé iṣẹ́ aládàáni ló ń ṣe, ká sọ pé bóyá plumber ni ẹ́, ká sọ pé bóyá aláta ni ẹ́, ká sọ pé bóyá o ní business ara ẹ tó dálẹ̀, ìwọ sì ló lórí business ìwọ náà ní CEO, founder, staff and everything ilé iṣẹ́ yẹn tó fi bẹ́ẹ̀ ní àwọn tó ń bá ẹ ṣiṣẹ́. Ǹjẹ́ ìwọ ń fi ìbẹ̀rù Ọlọ́run ṣòfin ṣe iṣẹ́ tiẹ̀? Ǹjẹ́ ìwọ ń sọ tax ẹ dédé? Ìwọ ọmọ Nàìjíríà tó ń rìn ní àárín títì, ǹjẹ́ ìwọ ń dúró fún iná tí iná bá dá ẹ dúró yẹ? Ṣé ìwọ ń dúró nígbà tí iná bá dá ẹ dúró? Àbí wàá wò pé àwọn tí máa ò sí ń bẹ̀? Ẹ jẹ́ ká fàsìkò yìí ká tiẹ̀ fi lo àwọn OTMA, ìyẹn Ọ̀yọ́ State Road Transport Management Agency. Ẹ jẹ́ á fi lù wọ́n lọ́gọ̀ ẹnu. Bọ́mọ ẹni bá ṣèdí, bọ́mọ ẹni bá ṣe dáadáa ó yẹ ká kí pò ṣe dáadáa. Ọmọ ẹni ò sì ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn náà. Àwọn OTMA yìí wọ́n ń gbìyànjú o. Wọ́n ń gbìyànjú. A kí ọ̀gá wọn pátápátá yẹn Major Adéàga a kí wọn pé wọn kò iṣẹ́. Ní gbogbo tìbútòrò Ìbàdàn yìí lẹ́ẹ̀tì rí àwọn OTMA. Ẹ tí ẹ lè overpower àwọn torí pé ní junction kan ẹ máa rí bíi OTMA 10 tí wọ́n á dúró síbẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n tiẹ̀ wá tí wọ́n recruit àwọn OTMA officials tí wọ́n recruit wọn sí. Oníkan tó fẹ́ dá mi dúró ní ibi ọ̀nà bẹ̀rẹ̀ yẹn. Ẹ mọ̀ pé ẹni yìí ó kàwé ó sì mọ ìwé. OTMA official ni. Ẹ̀yin tẹ̀ ń sọ pé àwọn tọ́ọ̀gì ni wọ́n gbà sọ́túnmá irọ́ ni o. Àwọn tó kàwé tó sì kàwé yọrantí ni. Nígbà tó gbọ́wọ́ sókè tó dá mọ́tò mi dúró. Òyìnbó tó fọ̀ lẹ́nu ohun rèé. Ó ní kindly park sir. Mo ní ó ní uniform ń sọ kindly. Níbo nìyẹn ti ń ṣẹlẹ̀? Ìbàdàn nìkan lẹ́tí lè rírú ẹ̀. Ṣé pé ẹni tó ń wọ uniform lè sọ irú ọ̀rọ̀ tó tutù báyìí lẹ́nu? Ara orientation tí wọ́n fún wọn ní káàmpù wọn nìyẹn. Bó bá tiẹ̀ múyàn, bó bá tiẹ̀ sìyàn dé bèbè ẹ̀wọ̀n. Ẹni tó fẹ́ sìn dé bèbè ẹ̀wọ̀n yẹn kò ní lè fi ọ̀rọ̀ kan gbá ẹ mú pé n tó sọ rèé tèmi náà fi bínú. Bó ṣe dá mi dúró tó bá mi sọ̀rọ̀ tútù yẹn, èmi náà mo rọra fi ìrọ̀rùn, èmi náà rọra fi páàkì. Gbogbo ohun tó dẹ̀ béèrè lọ́wọ́ mi ni mo fún. Kò béèrè bribe o, ẹ má lọ máa rorò kúrò. Gbogbo ohun tó béèrè lọ́wọ́ mi ni mo fún. A lo ìṣẹ́jú 5 lórí ìdúró ń bẹ̀. Tó dẹ̀ ti fi sọ fún mi pé kí n máa lọ. Torí ìdí èyí a lo àwọn OTMA a lù wọ́n lọ́gọ̀ ẹnu ẹ kú iṣẹ́ takuntakun. Mo lérò pé gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba yòókù wọ́n ń take a cue from àwọn tó jẹ́ OTMA officials yìí. Ẹ kú iṣẹ́. Ó yá nígbà tí mo wá kúrò bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀yin aráàlú, àwọn aráàlú ni mò ń sọ lọ́wọ́ tí mo fi yà sọ́rọ̀ OTMA. Ǹjẹ́ ìwọ gẹ́gẹ́ bí aráàlú tó bá rí iná ṣé ìwọ máa ń dúró fún iná tí iná bá dá ẹ dúró? Àbí tó o bá ti rí OTMA àgàgà níbi challenge yẹn tó o bá ti rí OTMA ní dúró wàá kọ́ra máa fẹ́ lọ ní tiẹ̀.
ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ torí pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Òṣèlú tá ń sọ̀rọ̀ nípa èyí ó ju ká máa sọ̀rọ̀ nípa àwọn olóṣèlú nìkan lọ. Ẹ ṣe mọ̀ pé mo máa ń sọ fún yín pé lórí ètò níbí yìí àti fínrìnfíntín àti Yorùbá la máa ń dàpọ̀ dé ni. A fẹ́ kó jẹ́ àwọn ilé ìbò nìkan wọ́n sọ pé ètò àwọn rèé. A sì fẹ́ kó jẹ́ pé àwọn oní Yorùbá náà sọ pé ètò àwọn rèé. A fẹ́ kó jẹ́ ètò gbogbo aráàlú ni. Torí pé ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó ṣe kókó là ń sọ̀rọ̀ nípa ẹ̀ níbí yìí. So at this juncture, let me welcome you to yet another edition of Politics Today. On your favorite dial and your favorite online radio, Power365 online radio, situated here in the city of Ibadan. Like I said earlier, my name is Olamide Adeniji. And I've always been your host, and I will always be your host by the grace of God. I'm going to take a quick dive into what we call the regional system of government. Some people have always been, some analysts have been craving, and they've been asking for the regional system of government, for Nigeria to go back into the regional system of government. And when you ask, what is regional system of government? A regional system of government is a form of government in which each region is allowed to control the resources in its territory and pay royalties to the central government. It is a reverse of the current system the country operates in, which economic power and control are concentrated in the hands of the federal government, which in turn shares revenues with state and local governments. Now, this is what we are saying. In regional and all you have in the regional system of government is each region controls the resources within its territory, but it now pays royalties, more like taxes, back to the federal government. But in the current system of government which we are running, where we have a federation, the federal system of government we're running, where the central government or the federal government is the one that controls all the resources. So which means it is the federal government that is controlling all our mineral resources in Nigeria. Then they will now put all the money in it will now be the federal government that will now share that money, or the returns from those accrued from those resources to state and local governments. And that's where we have the FAC, Federal Account Allocation Committee. I'm not sure if that's the actual, but that's FAAC, Federal Allocation Accounts Committee. I think it's Federal Accounts Allocation Committee. It's a fact that shares the money accrued from all the mineral resources, petroleum, all that accrued from all those resources, and it shares it among state and local governments. And you know, according to information at my disposal, the regional concept of government isn't completely alien to Nigeria. Because if you look at it, in the 1960s, the country operated this model comprising of a central government and 3 regional governments. In those days, in the days of Awolowo, Nnamdi Azikiwe, and
What's that man in the north? In those days, we had the western region, we had the eastern region, and we had the northern region. And then later, they now carved out the midwestern region from the western region in 1963. Oh my God, our time is fast spent again. 20 minutes gone down. Ugan Tina, what are you typing on our comment section? We don't understand this language. Ugan, can you kind of break it down? Let us understand. So apparently it seems we cannot we will not be able to do all we want to do or speak about all we want to talk. We won't be able to talk about we won't be able to do the whole regional system of government. We won't be able to break it down today. So which means probably we'll continue next week. You see, the regional system of government was sustained until 1966 when Nigeria's first military head of state, General Aguin Ironsi, promulgated the Unification Decree. Following the killing of national political figures by rebellious soldiers. And if you remember very well, very vividly, that killing was the first coup in Nigeria and the beginning of military interruptions in the country's political system. So the major thing we're going to look into next week is the regional system of government and what it entails and what it will bring to Nigeria if we go into the regional system of government. I've given you an introduction of the regional system of government. I remember quite well that we had this training in my days in the great government college Ibadan, where I was an art student, and as one of the compulsory courses for an art student is government. That was where I learnt about government and governance, and today I am better for it. Alright, so I'm going to call it a day today. Thank you for listening. It's been a great time with you on the show today. Make sure you stay tuned next week when I'll bring you fresher edition of Politics Today. Until then, do have a blessed weekend. Ensure you rest well and you prepare yourself for the coming week. Thank you very much. My name is Olamide Adeniji. I'll see you next week. Goodbye. This is Power 365 Radio. Get ready to experience dynamic energy and professionalism.
At Power365 Radio, we pride ourselves on being your go-to source for authentic news and insight. Be it breaking news, thought-provoking discussion,